lọ́jọ́ bíi sísá mi Adenike mo fẹ́ kẹ́ bá mi ṣàdúrà fún wọn o. Àmín. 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 Ẹ sọ fún wọn wọ́n lè máa mọ̀ kóhùn ní sọdún. Màmá Samuel, màmá Démiládé ní sọdún o. Ẹ sọ fún wọn wọ́n lè máa mọ̀ kóhùn ní sọdún. Ó yóò di léde nìké, mo fẹ́ lọ́ọ̀yà níbẹ̀ ké. Màmá ìdè màmá làwọn gbèrè lé òdìdè onílò níjẹ́ ní abẹ lọ́wọ́ ẹ̀. Iyabode ṣe bó ń gbọ́ dídùn ẹnu mi, èmi àdúgbò ní porí rẹ̀ mi ò kúkú ní kó kú. Bẹ́ẹ̀ ni mi ò ní kó nù rárá o. Bí kì í ṣe pé mo bẹ́ẹ̀ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba jòkó tèké nínú mọ́sálásí tó tún jẹ́ kó rọ́dún èyí. Abo mọ̀ pé ọ̀pọ̀ lẹ́jọ́ sọdún tó kọjá tó ti filẹ̀ ṣaṣọ bora ni. Èyí ló jẹ́ mọ́ bẹ́ẹ̀ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba tó tún jẹ́ kó rọ́dún. Ọ̀rọ̀ gbogbo tí wọ́n pa ọ̀lẹ̀ rí Ọlọ́run ọba òní tí ó pa ọ̀lẹ́kùn. Ìwọ ní bùrìbùrì kó báwọn jíjọ ẹ̀sìn ọmọ aráyé wá nífẹ̀ẹ́ gbà fún ọ lóúnjẹ jẹ. Ó wá ní gbẹ́nu palọ̀ gbó bí ẹ̀kan yangan ìgbà rẹ tí wàá ń dùn yí Ọlọ́run ọba oníjó kan bóbó. Orí nìyẹn nínú ilé bàbá rẹ. Dénìké o àti nínú ilé màmá rẹ o sì ní dùrù. Ayé èrè ò wá nítorí kodò bí ẹ̀rọ afami. Orí ọdọọdún là á rí orógbó. Ẹ̀gbọ́n mi máa sàmì àṣẹ ọdọọdún là rọ́mọbì lórí àṣẹ ọdọọdún ní mọ̀rí ọ̀wọ́ bí ìran. Ikú òní filé rẹ̀ ṣòde, àrùn ní filé rẹ̀ ṣọ̀dẹ̀dẹ̀. Adenike aláàánú ni ẹ ti ṣàánú. Nígbà tó bá nílò ìrànlọ́wọ́ ogún bí ọgbọ̀n ènìyàn yóò mọ̀ dìde fún ẹ lágbára oníbó ọ̀rẹ́ kó lónífòwọ́ òní kó òkùnà. Adenike ó yẹ gbéra lè òdìdè mo fẹ́ bẹ́ẹ̀ délé bàbá tó bí ọlọ́mọ. Máa pé olójú ẹni tó lè lọ o. Olójú ẹni tó lè lọ. Tí mo bá ń kíde nìkẹ́ Ikaram Akoko olójú ẹni tó lè lọ. Akoko ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá rẹ̀. Adenike mo ní o tẹ́tí fẹ́lẹ̀ jẹ́ kó o máa gbọ́ bí mo ṣe fẹ́ máa pẹ́lẹ́ àwọn bàbá tó bí ọlọ́mọ ọmọ olókè méjì takọtabo lórí ara wọn. Ọmọ lẹ́yìn ìkùlẹ̀ àdéhùrè. Ọmọ òrìṣà jẹ́ lè dàbí onírè yìí o bí n bá dàbí olélè yìí. Ṣé wọ́n lè ṣe bí onílé yìí ní àwọn bàbá tó bí ọlọ́mọ? Òsọ̀kọ dúdú òsọ̀kọ pupa. Òsọ̀kọ èyí rọ̀bọ̀tọ̀ tí taṣọ lọ́jà ọbì. Ọmọ ẹkùn òkè. Ọmọ ayébírísí ni wọnú owó máa gbọ́ dídùn ẹnu mi. Ọmọ àpátádé owó dọ́là tí wọ́n pèlé àwọn bàbá tó bí ọlọ́mọ. Adenike o, mo fẹ́ bẹ́ẹ̀ wọnú fálọ̀ wọn bàbá rẹ̀ gẹ́gẹ́ ni wọ́n lè ní bàbá ẹ̀ débẹ̀ owó lẹ̀ ń fún wọn. Ọmọ àfìrú ẹṣin gbálẹ̀ fi tẹ́ owó sí. Adenike àbí bẹ́yìí kọ́ ni wọ́n pè ní ilé àwọn bàbá rẹ̀ ni. Ọmọ amórí ọni ìsàdìrò kóbìnrin jẹ máa gbọ́ dídùn ẹnu mi. Ìyọ́kẹ́ òkè ní tarajẹ̀ tí wọ́n pè ní àwọn bàbá rẹ̀. Ọmọ sàjẹ́ má ṣe é. Ọmọ òṣogùn sílé sóògùn sájà. Bí tilé bá ṣú amútajà gbọmọlà nínú bálọ̀ wọn bàbá rẹ̀ ní í ṣe. Ọmọ ẹkùn tẹ́lẹ̀ sọ́jìjà máa gbọ́ o. Ọmọ òpólókò má jẹ́. Ọmọ òpólókò má jẹ́ tí wọ́n pè ní bálọ̀ wọn bàbá rẹ̀ bẹ́ẹ̀ bá polókò tó ẹ̀ tì ní jẹ́. Adenike o, ọmọ káìkà ìdánimọ̀. Bí wọ́n ṣe ń pẹ̀lú bálọ̀ bàbá tó bí ọlọ́mọ ni òun ti sọdún èyí náà. Adenike o, àpọ́nbẹ́pọ̀ rẹ̀ wà lóbìnrin. Ọ̀kan ṣoṣo bí ẹgbàgbé èdè olóríire ní í ṣe. Ẹni ọkùnrin kò lọ́nà tó fọwọ́ gbárí mú. Tó ní bẹ́ẹ̀ yóò jáyé ẹni àti ìjàlẹ̀ ẹni. Ó ní ṣé ń ti apáre sí ìmàkà ẹ̀gbọ́n mi dáadáa ìkòló ní kò wá òní kó kìnà. Adenike ó yẹ mọ̀ sáré àṣẹ pẹ́pẹ́ lọ́mọ òun ṣe nílé àárọ̀. Pèrògùn gbọ́dọ̀ wọn kì í kọ́jú kú lọ́lẹ̀ Elédùmarè òní kọ́jú kú. Ìwọ máa bẹ̀rọ̀ ọ̀bẹ níbẹ̀ sọ àtẹlẹsẹ̀ á sì máa bẹ̀nà wò.
afẹ́fà lọ́mọ aráyé ń fẹ́ náà ọmọ aráyé ò ní fọ́ ọpa àdàgbà ọmọ ní tó sè agbọ́dọ̀ tòun ti gbí lọ́lẹ̀ Elédùmarè ò ní kọ́jú kú Adenike máa ń sàmì àṣẹ ọ̀dà àgbọ̀ kì í dáwọ́ owó ò ní dá ọ ọ̀dọ́ omi kì í dólókun ọlá ò ní dá ọ Adenike ànígorí ilá kátó kálá ànígorí kan kátó kákàn ìwà ta òṣùwọ̀n gbogbo ayé ní fẹ́ tata káyé máa fẹ́ sọ́wọ́ kọ́ máa fẹ́ sọ́lá kọ́ máa fẹ́ sáyìí ikú ti ṣe ìbálẹ̀ ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi dájọ́ tó sọdún èyí ló ń ṣe tẹ̀mí ìsìn òkèrè ló wà yìí ó kọ́rẹ́ òkòdélé wá bá wa ní. orí tọ́ba níta ló ń dàbí ẹnu tó níta ló ń dàbí òwe Adenike máa sọ pé ní tirẹ̀ ni àdùfẹ́ ọmọ ṣe wà lèmi ń jẹ́ lúmọ̀rọ́ ni mí lúmọ̀ṣọ́ àjàngbòrò lógún máa ṣo ọmọ àbígbóríru nílé ológun ẹgbẹ́ ni mímọ́ nísàbí ọmọ gbòǹgbò àkàlà